Ẹ káàbọ̀ sórí ohun èlò ẹ̀kọ́ Yorùbá orí kẹfà. Ẹ máa ka àwọn ọ̀rọ̀ yìí tẹ̀lé wa kí ẹ sì máa wò bí wọ́n ṣe ń kọ wọ́n pẹ̀lú bí wọ́n ṣe ń kà wọ́n gbà. Sànyà. Ẹ káàárọ̀ bàbá mi. Ẹ káàárọ̀ bàbá mi. Káàárọ̀. Káàárọ̀. Ṣé dáadáa ló jí? Ṣé dáadáa ló jí? Adúpẹ́. Adúpẹ́. Ṣé o ti jẹun? Ṣé o ti jẹun? Rárá o, mo ṣẹ̀ṣẹ̀ jí ni. Rárá o, mo ṣẹ̀ṣẹ̀ jí ni. Tètè lọ jẹun. Tètè lọ jẹun. Èmi ń lọ síbi iṣẹ́. Èmi ń lọ síbi iṣẹ́. Mi ò ní pẹ́ dé. Mi ò ní pẹ́ dé. Kò burú bàbá mi, ó dàbọ̀. Kò burú bàbá mi, ó dàbọ̀. Ẹ̀kọ́ dúró síbẹ̀ lónìí náà. Ẹ máa tẹ̀lé wa lórí ẹ̀kọ́ orí keje.